Saheed Òṣùpá o. Ọmọrí màá tún dé o. Èmi la pèdè bẹ́ni láyé. Òṣùpá yọ lókè gbogbo ìràwọ̀. Máa wọlé kíyà o. Ọba ìràwọ̀ gbogbo ló wọlé dé. Saheed Òṣùpá o. Ọmọrí màá tún dé o. Èmi la pèdè bẹ́ni láyé. Kábíyèsí. Olúwa àwọn bá. Kábíyèsí o. Olúwa àwọn bá. Paríparí ọlá. Olúwa àwọn bá. Paríparí ọlá. Olúwa àwọn bá. Ọba Dàgbà má tẹ̀pá. Olúwa àwọn bá. Ọlọ́run ọba dàgbà má tẹ̀pá o. Olúwa àwọn bá. Àrírọ̀ Àlá. Olúwa àwọn bá. àrírọ̀ àlá Olúwa ọba. Ọba Arúgbó ọjọ́. Olúwa àwọn bá. àwọn tó láyé. Ojúbà ayé tótó. Àwọn ọ̀yà mi. Ojúbà ayé tótó. Tí a bá ń sọ̀rọ̀ nípa àwọn olórin tó ń kọ fújì ní àgbáyé, ọ̀kan gbòógì ni King Dr. Saheed Òṣùpá. Bí ó ṣe máa ń kó ọmọdé mọ́ra, bẹ́ẹ̀ náà ni ó ń kó àwọn àgbàlagbà mọ́ra pẹ̀lú. King Dr. Saheed Òṣùpá ṣe fídíò pẹ̀lú ọmọdébìnrin yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọláyẹmí. Ó sì dùn gbọ̀ngbọ̀n kan sí i. Ibi tí ó pa mí lẹ́rìn jù ni ibi tí ọmọbìnrin yìí ti ń pe ara rẹ̀ ní Saheed Òṣùpá. Tẹ́ bá gbọ́ orin yìí dáradára, ẹ ó gbọ́ wípé ọmọbìnrin yìí pera ẹ̀ ní èmi Saheed Òṣùpá o, ọba orin máa tún dé o, èmi la pèdè. Ó ń pe Saheed Òṣùpá mọ́ ara rẹ̀ nígbà tí Saheed Òṣùpá gangan sì jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, tí Òṣùpá ò sì bínú rárá sí ọmọbìnrin yìí. Kódà gan ó wá dàbí ìgbà tí ó jẹ́ wípé orin tí wọ́n ń kọ yìí wọ́n ti ń ṣe ìgbáradì fún láti ọjọ́ pípẹ́. Bẹ́ẹ̀ gangan ni ó ṣe rí lójú tèmi. Ó wù mí kí irú eléyìí jẹ́ àríkọ́ṣe fún gbogbo àwọn tí ó ń kọ orin fújì káàkiri àgbáńlá ayé, pàápàá jùlọ àwọn tí ó máa ń bára wọn jà, tí wọ́n máa léra wọn káàkiri, gbéra wọn lọ sílé ẹjọ́. Irú eléyìí kò dára tó. Ẹ jẹ́ ká wo àríkọ́ṣe rere láti ara ọba rẹ̀ fúnra rẹ̀, King Dr. Saheed Òṣùpá. Òkè òkè ni orin fújì yóò máa lọ o. Òkè òkè ni Saheed Òṣùpá ó máa lọ o. Àmín àṣẹ.